láyé àtijọ́ tá a bá lọ sí oko tá a bá lọ wúgẹ̀ orí la fi rù wálé kò sí mọ́tò kò sì sí ọ̀kadà a bẹ bá ṣe ń bẹ yẹn náà a fi ọwọ́ rin lórí greta báyìí greta ni a lu pánu a wá kàn sórí bẹ́ǹsì a wá jókòó lórí ẹ̀ a wá máa rin ìgbà yẹn náà kò tàn sí ẹ̀rọ tí ó bá wa tẹ̀ ẹ́ òkúta la kó jọ àti igi la fi ṣe nínú sakasaka jẹ́ pé wàhálà yẹn yóò ti pọ̀ jù bí ara ríro ẹ̀yìn dídùn tá a bá jẹ́ bíi mẹ́rin tàbí mẹ́fà a lè ṣe bíi sakasaka méjì péré ṣùgbọ́n masin ó lè lọ ibi pick-up mẹ́ta tá a bá sì fẹ́ yan tán bá bẹ̀rẹ̀ iṣẹ́ báyìí ìsinyìí ni gbogbo ọjà máa kúnlẹ̀ àwọn àǹfààní tó wà ń bẹ̀ ni pé gbogbo àwọn nǹkan tó wà ní ìgbàlódé ní ìsinyìí bíi pé àwa náà ní fóònù ni a ti rán ọmọ lọ iléèwé ni a ti rán ọmọ lọ sílé ẹ̀kọ́ṣẹ́ pé kó kọ́ṣẹ́ kó free kó nírinṣẹ́ tiẹ̀ kó dá wà èmi náà pàápàá pẹ̀lú gbogbo bí àwọn irinṣẹ́ wa ṣe wà yẹn tá à ń lò ó máa lówó ju ọ̀bá máa lọ owó mi máa dé láìpẹ́ yìí.